àwa olólùfẹ́ actress Ìrèwọlé Ọláníyan tí à ń retí apá kejì sinimá wọn Dẹ́rìn vs Live. Báyìí ni a ṣe rí tí òṣèrébìnrin náà actress Ìrèwọlé Ọláníyan bí wọ́n ti jẹ́ kó di mímọ̀ fún wa wípé sinimá àwọn Dẹ́rìn vs Live tí ó yẹ kó jáde sí orí YouTube ní àná ètò ń ṣe apá kejì wípé kí ẹ̀yin olólùfẹ́ àwọn pé kí a má bínú, gbogbo àwa olólùfẹ́ wọn pé ká má bínú pé sinimá náà kò jáde ní àná. Wọ́n láwọn ṣe ẹ̀ ní àwọn technical issue kọ̀ọ̀kan ní orí movie náà. Wọ́n sì jẹ́ kó di mímọ̀ fún wa pé apá kejì pé kò ní pẹ́ jáde, pé ó ń bọ̀ láìpẹ́, pé àná ló yẹ kí ó jáde due to àwọn nǹkan tí wọ́n ní tí ó jẹ́ technical issue ní sinimá náà kò fi lè jáde mọ́ ní àná. Wọ́n ní àwọn nífẹ̀ẹ́ yín púpọ̀ púpọ̀ wípé àwọn sì dúpẹ́ pé àwọn sì ń ṣe ipa gudugudu làwọn ń kó ní orí sinimá náà láti lè jẹ́ kí apá kejì kó dùn dáadáa bí apá kìíní ṣe dùn. Fún àwa tí àbá tí wo apá kìíní Dẹ́rìn vs Live, sinimá náà jẹ́ sinimá tí ó kọ́ni lẹ́kọ̀ọ́ tí ó dẹ́ dùn púpọ̀ púpọ̀. Mo recommend kí a wo sinimá náà fún òpin ọ̀sẹ̀ yìí èyí tó ń ṣe weekend. Mo recommend ká wo sinimá náà. Tí èyí bá ṣe jẹ́ olólùfẹ́ sinimá Yorùbá tó dá lé ìfẹ́ tàbí romantic movie, ẹ jẹ́ ká wo sinimá náà. Sinimá náà dùn púpọ̀ púpọ̀. Fún àwa tí a sì ti wo apá kìíní tí à ń retí apá kejì, nínú apá kìíní ta ni ẹ̀yin nífẹ̀ẹ́ sí jùlọ ní inú sinimá náà? Ẹ jẹ́ ká mọ̀ ní comment section. Àti wípé ẹ̀kọ́ wo ni ẹ̀yin kọ́ ní inú apá kìíní sinimá náà? Ẹ jẹ́ ká tún mọ̀ yín náà ní comment section. Ẹ tún lè subscribe sí orí YouTube channel yìí kí a lè fún yín ní update ní ìgbàkúgbà tí apá kejì sinimá náà tí ó bá jáde síta. Bóyá ẹ̀yin ṣe ń ṣalábàápàdé fídíò wa fún ìgbà àkọ́kọ́ náà tún ni, ẹ tún lè subscribe sí YouTube channel yìí torí pé movie review lóríṣiríṣi òun ni a máa ń mú wá fún yín ní orí YouTube channel wa yìí, tí a sì gbà ládùúrà pé ojú, etí àti ọwọ́ ètí ẹ̀ ń lọ láti fi máa gbọ́, láti fi máa rí àti láti fi máa tẹ subscribe button náà, ọ̀kọ̀ọ̀kan nínú wọn ò ní díbàjẹ́ ní àṣẹ Elédùmarè o. Fún àwa tí a ti wá wo sinimá Dẹ́rìn vs Live, ta ni ẹ̀yin rò pé ó lè jí ọmọ rọ̀gbà àti Dẹ́rìnsọ́lá? Ta ni ẹ̀yin rò pé ó lè jí ọmọ wọn gbé ní ìgbà tí bàbá ẹ̀ mú lọ sí beach? Ẹ jẹ́ ká guess yẹn náà kó tó di pé apá kejì máa jáde. Ẹ jẹ́ ká jíròrò lórí ẹ̀, ká guess lórí ẹ̀ sílẹ̀.